mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ire wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò láti bí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ire wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí ó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí káàkiri ayé wípé a kú ìdùnnú, a kú ewu ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ tuntun la tún wà yìí, òní ni Monday tí gbogbo ayé gbàgbọ́ pé ọjọ́ ajé. Èní tí ń ṣe ọjọ́ kẹtàdínlógún oṣù karùn-ún ọdún 2024. Èní ni Children's Day, àjọ̀dún àwọn ọmọ wa, àjọ̀dún èwe. Àwọn ọmọ náà lágbára Ọlọ́run ọba á kúkú jèrè wọn. Wọn ní kú mọ́ wa lójú, àwa la ṣẹ́gun sí wọn, á jẹ ọbẹ̀ wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí wọ́n fi àdúrà ránṣẹ́ sínú sàárè nígbà tí iṣu àwọn ọmọ náà bá jiná. Àwa tá a ṣẹ́gun sí ni ká dúró jẹ ọbẹ̀ o. Àwa tí a dààmú lé wọn lórí, tá a náwó lé wọn lórí, nìkan ló ń jẹ́ ká jẹ wàhálà wọn, ká jẹ ìgbádùn wọn nígbà tí wọ́n bá ti dàgbà, táwọn náà ti tóun ju bọ́ tí wọ́n tó ń gbé wọn re ṣe. Ká fẹ̀yìntì báyìí ká máa jẹun wọn ní lágbára Ọlọ́run. Wọn ò ní dòkú mọ́ wa lọ́wọ́, a ní fojú sunkún èkéyìí nínú wọn. Gbogbo ẹ̀yin ewé tẹ́ wà káàkiri ayé, èní Children's Day, bàbá gbàgede mọ́ Bayi yọ̀. Gbogbo iléeṣẹ́ wa náà àbáyé yọ̀, àwa náà ti ṣerú ẹ̀rí. Irú àyájọ́ èní stadium làwọ̀ wà ní Aṣérò tá a máa march. Ìgbà tí mo wọ secondary school, kódà láti primary school mo ti march fún school, kódà máa tún gbé banner school pàápàá. Àwọn children's school wa is right. Ẹ mọ̀ lẹ́tọ̀ ya lóde ṣe Peter's College is right. A máa gbé òṣùbà fún àwọn tí wọ́n jẹ́ gọ́fúnà nígbà náà. Àmọ́ ayé ti dàdí, ayé ti dà bó ṣe dà. Omi bọ́ lójú mi láàárọ̀ yìí, mo jáde síta, mo rí tí gbogbo street dá. Mo rí àwọn ọmọ yẹn tó ń ṣeré kiri, wọ́n rí irú ẹ̀ rí. Gbogbo àwọn tí wọ́n parapọ̀, tí wọ́n sọ Nàìjíríà dà bó ṣe dà yìí, ìyà Ọlọ́run ọba ò ní tán lórí wọn o, lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó contribute bí ìyà wa ṣe pọ̀ tó báyìí ní Nàìjíríà, ìyà Ọlọ́run ò ní tán lórí wọn lágbára Ọlọ́run. Torí pé àwa gbádùn èwe tiwa, àwọn náà gbádùn èwe tiwọn. Ẹ wá ráwọn ọmọ wa báyìí. Mo ń bi wọ́n léèrè lénìí pé ìgbà wo lẹ lọ máàṣì stadium. Wọ́n ní stadium àwọn lọ máàṣì fún kíni. Can you imagine? Bẹ́ẹ̀ láyé èlé a ti ṣe rìhásà lọ bíbá, first rìhásà, second rìhásà, tá ti máa lọ sí stadium. Àwọn school tó bá qualify fún first rìhásà, second rìhásà, wọ́n ti porúkọ wa, àwọn náà máa pè fún final, la máa lọ match. Àgàgà nígbà mo wà primary school, àwa mi children's school. Ẹ wá rí báyìí, ẹ wò bí Nàìjíríà ṣe dà. Ṣóbi tí òróró jẹun ló máa lóun fẹ́ kọ́ ọmọ lọ stadium. Nọ́mbà ní wọ́n mú ọmọ sínú match pass school. Tíṣà gan tí ìròwó jẹun, ilé ìwé gan tí ìròwó ná, débi pọ́n máa sọ pé stadium yá. Ó mà ṣe o. Ẹ̀ẹ̀mejì náà la máa lọ match lọ́dún. A lọ Children's Day May 27, a sì lọ nígbà Independence Day which is October 1st. Ẹ wá wo bọ́n ṣe sọ Nàìjíríà dà, kò sí irú ẹ̀ mọ́. Ìdí rèé tá fi sọ pé àní gbogbo tó ń ṣẹlẹ̀ nílùú yìí ó ti wà abnormal. Abnormalities ti wọ̀ kó dẹ̀ sọ́gbọ́ ẹ̀. Tẹ́ ẹ bá lọ ra any product, ẹ rí pé wọ́n á kọ expiring date sí.
pàápàá jùlọ nǹkan tó wà consumable ní tó ṣe jẹ tàbí nǹkan tó dáa tó wà fún skin ara bí ọṣẹ bí body cream. béèyàn bá lọ rà á ẹ̀ẹ́rì ara ẹ̀ wọ́n á kọ expiring date ẹ̀ wọ́n á kọ sí wọ́n á kọ manufacturing date wọ́n á dẹ̀ kọ expiring date. ìmí ìtọ́ bá kọ expiring date wọ́n á sọ pé 3 years after manufacture or 3 years after manufacturing wọ́n á kọ sí lára. bẹ́ẹ̀ bá calculate 3 years yẹn ẹ̀yin náà mú expiring date ẹ̀ wọ́n á kọ manufacturing date ẹ̀ẹ́rì 22/2/2022 wọ́n wá sọ pé 3 years after manufacturing date, that is after 2022 yẹn 3 years which is 2025. tó bá di 2025 téèyàn ò bá jáwọ́ nù nǹkan yẹn ní jíjẹ tàbí ní lílò, téèyàn kan wá lọ rà 2026 n tó ti expire ló lọ rà, ẹni tó bá ń tà lórí igbá NAFDAC máa arrest ẹ̀. Nàìjíríà ti wo expiring date, gbogbo téèyàn bá jẹ sínú tó ti expire nǹkan yẹn máa affect inú yẹn. bẹ́ẹ̀ náà ló ṣe rí torí pé Nàìjíríà ti wo expiring date láti 2014 1914 to 2014. Since that 2014 Nigeria ti wo expiring date 2015 16 17 18 19 20. 2014 to 2024 is 10 good years. ohun tó wá ti expire for 10 years téèyàn tún sì ń jẹ́ sẹ́nu ṣe rí pé ikú ni tọ̀hún kọ lẹ́tà sí, and that is the more reason why everything is no more working in Nigeria. Even government of today mọ̀ pé bóun ṣe rò kọ́ ló ṣe bá a. nígbà tí Tinubu wà jọba lẹ́kọ̀ọ́ ó ní ju Tinubu sì fọkàn sí pé Nàìjíríà ti wà ló ṣe fi confidence sọ́jọ́ yẹn jọ́ tán sọ ẹ̀yìn ní last year wípé as from today there is no more subsidy. ó rò pé ti tẹ́lẹ̀ ni Nigeria of that years nígbà náà bó ṣe sọ yẹn everything will be okay, gbogbo ọ̀nà tó fẹ́ gbé gbà á wà peaceful. But nísìn corruption are so eating deep in our economy débi wípé bó ṣe sọ yẹn báyìí àwọn tó ń jẹ́nu ẹ̀ ti strategize immediately. ọ̀gbẹ́ni fẹ́ gba fídà lẹ́nu ọmọ wa rárá o, ẹ̀yẹn máa wo kẹ́ yọ fídà lẹ́nu ọmọ kí ẹ̀rọ máa ṣẹlẹ̀, ọmọ yẹn á yarí ni torí pọ́nà ọ̀gbàjẹ́ ọ̀nà ọgbàmú tí ẹ̀lẹ́ ti dín yẹn. bẹ́ẹ̀ náà làwọn tó ń rí jẹ nínú subsidy tóun lóhun yọ kúrò yẹn. When you fight corruption, corruption must surely fight back. ẹ wá wo bí Nàìjíríà ṣe rí lẹ́nu. They promise to make it ungovernable and it is really happening and we are witnessing it. àwọn tó bàjẹ́ gan ló tún lẹ́nu ọ̀rọ̀ lórí ìjọba. So if it is no more working again, then let us share it. kò lé ntí gbogbo èèyàn pariwo látijọ́ ìní yẹn pé tó bá ti jẹ́ kó ti wẹ̀ expiring date, àwọn tó fún wa ní tí wọ́n amalgamate wa wọ́n sọ fún wa wípé as soon as tíkíní bá ti pé 100 years ó ti wẹ̀ expiring date, that Nigeria will be expired in the next 100 years. You can separate after 100 years. That the synergy might not work anymore after 100 years. ó yẹ ẹ̀dí àwò nígbà wo ni administration Goodluck Jonathan end? It was 2015. Before May 29 wọ́n ti dìbò. ẹ jẹ́ ká wo Nàìjíríà padà sẹ́yìn títí di Goodluck Jonathan's regime. ẹ rí i pé kò burú tó yìí torí wípé 2014 yẹn gangan ló ṣe expire. 2015 tí Buhari wọlé àtìgbà tí wàhálà ti dé nìyẹn torí pé ó ti wẹ̀ expiring year. kò wá ṣeéṣe mọ́ kò ṣeéṣe mọ́ kò ṣe gbogbo ẹ̀ dàrú lọ dé ní torí pé nǹkan tó expire là ń jẹ. àwọn Fúlàní dìde orúmọgàlè wọn láwọn làwọn ní Nàìjíríà sẹ́ẹ̀ àfi káwọn bá everybody jẹ́ sẹ́ẹ̀ àníṣẹ́ kò sọ̀rọ̀ àwọn gan lọ̀gá torí pé ó ti expire. Because that synergy has expired and is no more working anymore. Fúlàní bá dìde pé àwọn gan lọ̀gá
wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú wọn pa gúngùn àgbọ̀rí in the history of Yorùbá land látọdún tí Yorùbá ti exist Fúlàní ò wá pa wá lóko rí wọn wá halẹ̀ mọ́ wa rí wọn jí wa gbé rí wọn gba ransom rí 2014 ló bẹ̀rẹ̀ 2015 ló bẹ̀rẹ̀ láti ìgbà tí Buhari ti wà lórí oyè ni torí wípé àjọṣepọ̀ àwọn àti wọn ti expire àwọn tí wọ́n fún tí wọ́n pa wá pọ̀ sọ pé after 100 years that synergy will be expired product in Nigeria táwọn ṣe ó máa expire in the next 100 years 100 years dẹ́ pé let us go ìtí Fúlàní ṣe fún wa ti tó ó ti tó bẹ́ẹ̀ bá Fúlàní tán kẹ́ lè mọ̀ pé ó ti expire ẹ wo àwa ìran mẹ́tẹ̀ẹ̀ta oníkálukú ló pariwo sí báwọn fẹ́ pín Haúsá ń pariwo páwọn ò bá Fúlàní ṣe mọ́ láéláé kí Fúlàní forílẹ̀-èdè àwọn sílẹ̀ kó fìpínlẹ̀ àwọn sílẹ̀ Ìgbò sọ páwọn ò bá Fúlàní ṣe àwọn fẹ́ kúrò lára Nàìjíríà tí Fúlàní ò bá ti gbọ́ Yorùbá pariwo àwọn ò bá Fúlàní ṣe àwọn fẹ́ kúrò lára Nàìjíríà tí Fúlàní ò bá ti gbọ́ òyìnbó kan sọ pé things fall apart and the center cannot hold kò sí nǹkan tó fà táriwo yẹn fi lọ it wasn't like that before ẹ lọ wo before 2014 ẹni mélòó ló láwọn fẹ́ lọ lẹ́yìn Biafra we are supporting one Nigeria torí wípé that product then was still valid kò tí ì wọ expiring date but as soon as tó ti di 2015 ẹni máa jẹ́ expire ẹni tó máa jẹ́ kó expire ti dé which was Buhari and the thing expired during his regime Nigeria wá bẹ̀rẹ̀ sí ní problem n tààrà 10 naira fún lọ 50 naira ó lọ bẹ́ẹ̀ Tinubu kàn dé ni ó kàn fò kúrò 100 naira ni ó kàn fò lọ 1000 ní straight n tààrà 50 naira tẹ́lẹ̀ torí kó ti expire a kàn fi agídí lé kó tí ò lè mọ́ ni if we are to say the truth listen to some elites tí wọ́n ń ṣolóṣèlú like Baba Wole Soyinka listen to them you hear what they are saying àwọn tí wọ́n rí future tẹ́ bá gbọ́ the man that saw the future àwọn nìyẹn they knew that synergy is no more working but the elite doesn't want us to go because kí náà pé manu gọ́fúnà yẹn ó ti sọ reason ó ti sọ pé rọ́lẹ̀ ń pa àlè lọ torí pé àwọn sì ń gbádùn Nàìjíríà lọ́wọ́ torí pé deliberate action ni ìṣẹ́ táwọn dẹ sí wa mo fẹ́ wo orúkọ gọ́fúnà yẹn ni o Sule Lamido gọ́fúnà Jigawa ó sọ fún wa bẹ́ẹ̀ nínú nǹkan tá a kà níjọ́ Saturday àti nǹkan tipẹ́tipẹ́ because I begin to wonder how can a governor a ruling governor how can he stand up and be saying this there ẹnikẹ́ni so far tó challenge nobody ẹjọ́ ẹ̀kọ́ torí pé ó ti expire ni ẹ wo gbà táwa wà lọ́dọ̀ yẹn ayé ní children's day inú àwọn ayé ní nínú ọmọ máa dùn jù wọ́n máa kówó sí wa lápò ní bá ṣe ra lollipop mo rántí bá ṣe ra lollipop láwọn máa fi ọwọ́ kan jẹ gúdígúdí láyé ní owó tó bá gbà lọ sí then ìjọba state tún máa ṣe oúnjẹ wá ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbẹ̀mí tá a dọ̀jọ́dọ̀ ẹjọ́ ẹ já mi nírọ́ ìwọ tó bá sí nínú school marchers ìtìjú ni o àwa tá a jẹ́ school marchers rè tá a march fún school ìdùnnú wọ́n ti ṣe oúnjẹ wọ́n ti pack school by school then Nigeria wasn't still expired it was valid nígbà yẹn ló fà ìyàwó state governor ọdún yẹn lẹ máa mọ̀ àsìkò méjì náà ni Independence Day àti Children's Day ẹ máa mọ̀ ìyàwó governor state gbà yẹn because ẹ máa bọ̀ lọ́wọ́ tẹ́ bá gba cup ẹ̀ẹ̀mẹ́ta ni mo bọ̀ ìyàwó governor lọ́wọ́ rí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bọ̀ ìyàwó state governor lọ́wọ́ rí kí náà pé Pópóọlá mo bọ̀ ìyàwó ẹ̀ lọ́wọ́ mo bọ̀ ìyàwó Pópóọlá lọ́wọ́ mo tún wo gọ́fúnà wo ológun sálà mẹ́ta gbogbo ìgbà tí mo jẹ́ bannerman fún school mi ní secondary school tàdé gba trophy lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ìyàdún yẹn ìgbà yẹn lẹ máa mọ ìyàwó state because ìyàwó state governor ló máa fún wa ní cup
ọkọ ẹ̀ ló máa dúró ló máa gba salute bẹ́ẹ̀ tí ìyàwó ló máa fún wa ní cup. At the end of the day nígbà tí Nàìjíríà expire kò sí irú ẹ̀ mọ́, independence gan kò sí irú ẹ̀ mọ́. Nígbà yẹn àwọn èèyàn máa mú flag Nàìjíríà kiri ni àwọn wave ẹ̀ kiri tínú wa máa dùn stadium wọ́n ti ṣóúnjẹ wọ́n ti máa pààkẹ́ school by school wọ́n máa gbé fún wa ní kọ̀ọ̀kan 13 ló match fún school kọ̀ọ̀kan 12 matchers and 1 bannerman níwájú mẹ́ta nírò mẹ́rin bó ṣe ń tò wá gbà yẹn nìyẹn. ẹni tó wà ní front rank ẹni tó máa wà ní right left and center àwọn mẹ́ta náà máa jẹ́ ó dẹ̀ máa jẹ́ róòlù mẹ́rin bẹ́ẹ̀ èèyàn 12 ìwọ tó ṣe 13 ní bannerman tó ń lead wọn tó gbé banner school yín dání tínú yín máa dùn gidi with different colours. Nígbà yẹn Nigeria was still valid kò tí ì wọ expiring date, every security was intact, kò sẹ́nikẹ́ni tó ronú terrorism. But gbogbo product tó bá ti expire tẹ́ bá ń jẹ amárùn yín nú ni inú ló ń run ọmọ Nàìjíríà lọ́wọ́ yìí nítorí pé that synergy is no more working. Kò sí tó ń jẹ́ Nàìjíríà láti 2014 mọ́ 2015 rather kò sí tó ń jẹ́ one Nàìjíríà mọ́. A kàn force ara wa ṣe one Nàìjíríà yẹn at all cost. Everybody kí ló wà nínú ẹ̀ hatred ti wà nù wa. Igbo ti hate Yorùbá, Yorùbá ti hate Hausa, Hausa ti hate Igbo. Torí pé expiry date ti wọ̀. But tẹ́ bá ń sọ̀rọ̀ ká pín o wọn ò fẹ́ gbọ́, elite ò fẹ́ gbọ́. Wọn ò ní fẹ́ ká pín. Ṣé ọmọ táwọn ń pín ni? Lamido ti sọ. Òkúkú kà ní last week. Òun náà ló tún sọ yìí. Ó ní saying that Nigeria cannot break up because members of the elite are united in preserving their advantages over the masses irrespective of their differences of tribe and religion. Ó láwọn unite against àwa tí wọ́n rule lé lórí. Nigeria, he said, is too weak to break. Who will break it? The ordinary person in Jigawa, or the ordinary person in Sokoto, or the ordinary person in Bayelsa, or is it the Igbo vulcanizer or the Yoruba woman selling kerosene by the roadside, or the Okada man in Delta? They don't have the capacity to unite because they are burdened by poverty. We have taken away from them their dignity, their self-esteem, their pride and their self-worth so that they cannot even organize. If a man, a sane man, could be uttering such statement out of his mouth, a governor of a state, láti dọ́tà tí ń kakini, this man must have heard pé wọ́n sọ pé òun sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ ẹ̀rọ ni ó yẹ kó ti jáde kó wá deny allegation ẹ̀ látọjọ́. I don't think this is an alleged, it is a confirmed statement. Mi tí ìrìlẹ̀ anywhere tí Sule Lamido ti jáde pé èmi kọ́ ni mo sọ gbogbo rubbish tẹ́ ẹ sọ yìí o. Nobody arrested him, nobody ever attacked him, nobody even spoke against him. For a governor to have been saying this, ó dẹ̀ rí sọ ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ sí wa. Àwọn èèyàn wá ń kọrin kápín lẹ́nìí. Bẹ́ẹ̀ bí Igbo léèrè, abẹ́kùnrin ni o. Bẹ́ẹ̀ bí Yorùbá, rárá Yorùbá nation ni o. Bẹ́ẹ̀ bá Hausa ti ń ké náà sí. Pèsè àfikí Fúlàní kò lu àwọn ẹ̀pín Nàìjíríà káwọn máa bá tàwọn lọ. Nítorí pé ẹnìkan ṣo ó jẹ́ agent of devil ní Nàìjíríà yẹn, which is Fulani. Tẹ́lẹ̀ àmọ̀yàtọ̀ láàrin àwọn northerners náà là ń pè wọ́n, Hausa Fulani là ń pè. Hausa now told us, they came out and told us that Fulani tẹ́yìn ń wò yẹn apanirun ni wọ́n, ìkà ni wọ́n, kódà wọ́n fìyà jẹ àwọn ọjọ́ ẹ̀yìn Yorùbá lọ. Gbogbo ẹ̀tọ́ àwọn ni wọ́n ti gbà. Wọ́n tún jẹ́ kó yé wa pé ìran àwọn ò jẹ́ nǹkan kan rí Nàìjíríà, Fulani ló ń gba gbogbo ẹ̀tọ́ àwọn.
they now intend to extend that to Yoruba land. Wọ́n try ẹlẹ́ Igbo yarí wọ́n wá fi lọ wà nílẹ̀ Yorùbá. Àwọn aríjẹ́ màdàrú lẹ̀ Yorùbá wá sọ pé ẹjẹ́ accept wọn ọmọ ìyá wa ni wọ́n. Ṣebí kan ló mẹ́sẹ̀jì mi yẹn ló lájọ a máa tolerate Fúlàní ni àjọ máa ṣe kú ní o nínú voice note tó send sí mi. Ó lájọ máa ṣe kú ní táyé máa fi parẹ́. Kí ni Fúlàní ṣe fún yín? Ìgbòho ló fìyà jẹ yín Yorùbá. Ìgbòho ló kó Fúlàní wá. Ìgbòho ló jẹ́ kí Fúlàní akẹ́ wa attract sí Fúlàní torí nǹkan tí Ìgbòho ṣe fún wọn ni. I couldn't imagine a sane Yoruba man giving Fulani excuse for what they are doing in Yoruba land. And gbogbo ẹ̀ rí báyìí nítorí pé kíní yẹn ti wọ expiring date. Àánú àwọn ọmọ wa tó wá ń bọ̀ lọ́nà àdúgbò wọn wá ń ṣe mí. Gbogbo ọ̀dọ́ táwa gbogbo èwe táwa enjoy. These children are no more enjoying it. Àwa sì bá enjoyment ìràlẹ̀ràlẹ̀ enjoyment táwọn bàbá wa jẹ kù. Àwa sì bá. University gba tiwa Kọ́lá Rimonsin. Common secondary school nígbà tá a wà secondary school. If you have school cert, you can apply for job tí wọ́n gbà ẹ́ tó dẹ̀ máa wà employable. Even today, university graduates are no more employable in Nigeria. University graduates are no more employable in Nigeria. Strike yóò jẹ́ kò dúró léèwé. A graduate that cannot even construct simple and correct English come to Nigeria, you will see. Even some politicians were saying it that our graduates are not employable. Láì tìjú wọ́n tún sọ bẹ́ẹ̀ síta. Àwọn tó wá wà employable láàrin wọ́n ti sá lọ lóyìnbó. Mo gbọ́ write up kan láti hospital kan tó sọ pé gbogbo doctors tó yẹ kó wà lọ́spítù àwọn yẹ kó jẹ́ 200 pé 20 làwọn ní 20 pé 20 ọ̀hún gan àwọn fresh graduate wà láàrin wọn tó fi làwọn fi pé 20. Mo wá ní kí ló dé ó ní wọ́n ti jápa ni. Go to general hospitals káàkiri ẹ lọ sí government hospitals kiri mi lè sọ private o but government hospitals mélòó lè fẹ́ bá ń bẹ̀. Àwọn tẹ́ ẹ bá ń bẹ̀ ilẹ̀ kò tí mọ̀ wọn ni àwọn náà fẹ́ jápa. I'm telling you the real fact. A doctor told me that ọ̀rẹ́ òun táwọn jọ jẹ́ cosmate táwọn jọ parí kí náà pé kíní kan wọn tó máa ń ṣe residential àbí resident àbí náà pé ó láwọn jọ ṣe resident ni. Ó lóun calculate owó tọmọ yẹn lóun gbà sí ní kọ́tọ̀ ó ló ń lọ bí 29 million naira. Ó lóun ò gba 900,000 ó lóun ò gba 500,000 débi pé òun fẹ́ gba 1 million lẹ́tẹ̀ ló ń 29 million. Ó lọ́nà dàkọ́ ọmọ Nàìjíríà má sá lọ. Ó lóun ṣe owó yẹn ó jẹ́ 29 million nígbà tó máa ṣe owó tó ń gbà lóṣù. Ẹjọ́ ẹ sọ fún mi ta ló máa gbọ́gbọ́ ẹ̀ tó máa dúró. Kò dẹ̀ sí tó fà Nigeria has expired. Expiring date yẹn ló ń dà wá láàmú. Ìjọba gan ń gbìyànjú ni wọ́n ti rí fúnra wọn pé kò is no more working. Ó dẹ̀ sọ fún mi tó ń work in Nigeria refinery individual ló ń control ẹ̀. Wọ́n ò tó bẹ́ẹ̀ kan yan petroleum for minister for petroleum mọ̀ Nigeria látàyè. You will know that Nigeria has expired lóòótọ́ títí di 2014 títí tí administration ẹni tí Nigeria expire lórí ẹ̀ títí tí administration yẹn fi tán a ní minister for petroleum but as soon as Nigeria expire president kò tó bẹ́ẹ̀ kó yan minister for petroleum á yà mọ̀ yan state fún rẹ̀ ló fi rẹ̀ ṣe because kò sí solution mọ́. Wọn ò tó bẹ́ẹ̀ kan yan minister for petroleum minister for state petroleum náà máa yan àmọ̀yàn àwọn adjust minister for petroleum látàyè Buhari. Ọrọ̀ ajé wa dẹ̀ ni that's the major means of getting money, means of our cash money, cash cow tí Nàìjíríà ní is petroleum. Wọn ò lè gbé sector yẹn fẹ́ lòmíì àwọn náà ń fira wọn ṣe. For you to know that country has expired. Now that the thing has expired,
àwọn tí wọ́n pa wá pọ̀ ti fún wa autonomy, wọ́n ti fún wa authority that after 100 years they knew what they did. They knew that injection táwọn fi síbẹ̀ yẹn ó máa expire after 100 years. The 100 years has elapsed in 2014. We refuse to allow everybody to go. For every normal business, there should be free entry and free exit. Why are we having free entry and we are not having free exit in Nigeria? Yoruba should be able to exit. Tán bá láwọn ò ṣe mọ́. Ìgbésí ayé tá gbé yóò tẹ́ wa lọ́rùn. Gbogbo ọrọ̀ wa, wọ́n gba gbogbo ọrọ̀ ajé wa lọ́wọ́ wọn kó fún Nàìjíríà, wọ́n sọ di ti federal. Ilé wa tá nílùú òyìnbó tí ìran Yorùbá ní, wọ́n sọ di federal. Hospitals wa, wọ́n gbà wọ́n sọ di federal. University wa, wọ́n gbà wọ́n sọ di federal. Gbogbo táwọn lọ́wọ́ ṣe gbogbo asset ta ni wọ́n sọ di ti federal. And you are telling us we should remain. Fulani wa tún dé tí yàrá bá gbé ní sọ́lẹ̀ kékeré àgórí ẹni. Fulani náà tún wá dé ọkùn náà lókùn bí tá máa gbà. Wọ́n sọ fún wa pé kùn bí tá fẹ́ gbà. Ọmọ Yorùbá ò lè sùn kò lè sùn kó kan ọrùn mọ́. Yorùbá ò lè rìnyàn fandafanda mọ́ níjọ. The funnest part so ni pé a tún wá ní oko. Àwọn míì lọ gba gbọ́múlé láńtà, àwọn míì lọ yáwó báǹkì. Wọ́n wá fi gbin oko kalẹ̀. Àwọn Fúlàní olórí búyà tún lọ bẹ̀ wọ́n tún kó màálù lọ wá lọ fi jẹ́ kó yẹn dànù. Kò dẹ̀ sí tó fẹ́ ṣẹlẹ̀ sí. Kódà kẹrí wọn mú kẹgbọ́n dé police station, ọlọ́pàá pé ìjókòó ni pé òun náà máa sọ mo máa fún ní owó èló ni ó fẹ́ gbà, iye tí yẹn bá sọ ọdún 5 lé ní kó má retí ẹ̀ o, ọdún 5 lé ní kó má retí ẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin ẹ fi poison sóko yẹn, ọlọ́pàá dìdí sọ ni níbẹ̀rẹ̀ year years I think lápẹ́ bẹ̀rẹ̀ year yìí ni a play ọlọ́pàá tó ṣe fídíò láyé Buhari, ọ̀gá ọlọ́pàá tó ń sọ pé ẹnikẹ́ni tó bá fi poison sóko tẹ́ bá pa màálù àwọn Fúlàní, táwọn Fúlàní bá wá rìpọ́tù yín a máa arrest yín ni. And adẹ̀gbẹ̀ fídíò ẹni tí wọ́n arrest wà lóòótọ́, ìyẹn fi oko jẹ́jẹ́. Kò sáàní kí Fúlàní kẹ́ran wá jẹ kóhun, ìyẹn fi oko. Kódà the funniest part ni pé wọ́n láwọn màálù yẹn gan ti lọ jẹ poison bì kan, wọ́n wá kú sí oko bàbá yẹn ni. Ọlọ́pàá dé arrest bàbá yẹn, wọ́n arrest ìyàwó ẹ̀, wọ́n tún arrest àbúrò ẹ̀. A kó wọn wá gbé fídíò yẹn wá. Ọlọ́pàá arrest wọn nítorí ẹran Fúlàní, telling us that life ẹran Fúlàní ó pàtàkì ju life èèyàn lọ. Ẹni tó yá owó gbin oko tí Fúlàní lọ síbẹ̀ tó bẹ́ gbogbo oko yẹn dànù, tó bẹ́ fẹ́ràn tẹ́ran jẹ gbogbo ẹ̀, ṣé wọn ti pa ẹni yẹn sáyé? Àbí gbèsè, ṣé ń rí ní gbèsè? Ṣé kò lè fa hypertension fún yàn? Èèyàn wá poison oko yẹn, Fúlàní ẹran Fúlàní àwa jẹ́, kì í ṣe Fúlàní èèyàn ẹran ẹ̀ àwa jẹ́ nìkan lọ gbé tàn wá. Nínú yẹ́ ìlàkà story ibì kan oko kan kíní kan farm nìbàdàn tí wọ́n gbé rice bóyá 50 hectares. Fúlàní ò rí ibi kó ẹran wọbẹ̀, wọ́n dẹ̀ dáná sun gbogbo oko yẹn. Kò dẹ̀ sí tó ṣẹlẹ̀ sí dèní. Anybody wasn't arrested. Kò já wọn ọ̀gá wa ni wọ́n. Yóò arrest wọn. And you tell me everything is okay in this country. Àwọn advanced countries, àwọn developed countries, the first thing tó kọ́ mójútó ni security. Nítorí pé there is a clause, there is a section in our constitution that the primary objective of a government is security of the citizen. That's the primary objective, for them to secure us. But situation whereby a government cannot secure the citizen, the government has failed. The government has failed. Ibi mélòó ni security wà Nàìjíríà? Bẹ́ẹ̀ bá ń lo oko ẹni dóko, bẹ́ẹ̀ bá ń lo odò ẹni dódò, kí ló wá kù? Ní Ondo State, ẹnìkan send the right of sí mi tẹkúntẹkún lénìí. Pé kí bàbá gbàgede tó wo tó ṣẹlẹ̀ sáwọn lóńdó mo kàn rẹ́rìn pé tó a tún ti wọ̀ nìyẹn o.
ń bọ̀ òrè Ondo State àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń lọ tí wọ́n travel government abduct 4 passengers in Ondo bus attack. Another one olórin kan kọrin another banger o this is another banger. Arantan sorry wípé there is no security in this country. ṣe wá ráwọn tán adopt yẹn ẹ má yẹ ká tanra wa o àwọn family wọn ti wọ gbèsè o torí iye tó ga wa bá lóun fẹ́ gbà ló máa gbà which is Fulani àwọn lọ̀gá wa ń sìn àwọn chairman tán ní Nàìjíríà wọ́n gbé student gan Nigeria government ó negotiate ká tó wá sọ àwa rúgbẹ̀rúgbẹ̀ tájọ́ mọ lù lásán àwọn ọ̀gá wa ni wọ́n àwọn náà ní Nàìjíríà sìn. Government suspected to be kidnappers have robbed and abducted 4 passengers travelling in an 18-seater bus from Ekiti State to Ikare Akoko in Ondo State. The abduction took place on Saturday Saturday evening May 25th between Irun Akoko and Imesi Ekiti. Ìjọ Saturday jẹta a farmer Mrs. Moriamo Aliu said they altered their travel plans to Ikare Akoko when they heard that kidnappers had taken over the Ado Ikare highway. Ondo Amotekun commander Akoko Adetunji Adeleye said his operatives and soldiers from Ekiti State were combing the forest. The hoodlums did not kidnap the 18 passengers in the bus. Some of the passengers escaped by themselves, while our men with soldiers recovered some of the victims in the night. Our men have combed the forest as we speak, Akoko Adetunji Adeleye said. Ondo police spokesman Funmilayo Odunlami Omisanya said policemen had been deployed to the area. 4 people came to the station and reported that while on their way from Ado Ekiti to Ikare at Onyimo Camp, Irun Ado Ekiti Road, they were attacked by unknown gunmen, but they escaped through the bush. Police search team have been deployed to the area, he added. Bí ó ti ṣe wà láti kọ́ṣe ni ó ń bẹ nísinsìnyí ṣé kò ní máa rí bẹ́ẹ̀ lọ títí láéláé àìnípẹ̀kun. A ti ń kọrin ìnísìn orin ìwé wọn adopt 10 men wọn adopt 5 men a ti ń kọrin yẹn sìn since 2014 since 2015 ní tí Buhari ti wọlé because 2014 Nigeria expired. Expiring date ló ń dà wá láàmú. Kí làwọn àmì wa ò ti ṣe tán? Kí làwọn pólíìsì wa ò ti ṣe tán? Kí ni all security outfit ò ti ṣe tán but is no more working? Kò yọ. Ìdí tí ó dẹ̀ fi yọ ni pé the country has expired. That synergy has expired. Ṣé rí expiring date ló ń dà wá láàmú? As soon as we stop consuming what has expired, there will be peace. Kò sí solution ju pé ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ká padà sẹ́sí àárọ̀. Kódà ń gbà tá a wà ní regional. Peace ṣì wà díẹ̀ ju eléyìí lọ. I'm telling you the real fact. Ẹ lọ wo gbogbo àwọn wú ìṣubú. Oníkálukú region ẹ̀ ló wà lórí ẹ̀mí ẹ̀ ju wọn Nàìjíríà lọ. Àbáwọ̀ àwọn Nàìjíríà ni Fulani a máa ṣe tó ń ṣe fún wa lọ́fẹ̀ẹ́ yìí. Bẹ́tàn ọmọ Yorùbá náà ti wake up o. A ti wake up. Wàhálà ti wake up. Oníkálukú ti ń dá sẹ̀ríà fún Fulani lọ́wọ́ rẹ̀. But kó tó wá escalate, that is my fear. Kì í ṣe pé Yorùbá náà gọ̀ ọ́. A kàn jẹ́ ìran kan tó jẹ́ pé ìran tí ó nífẹ̀ẹ́, ìran Yorùbá máa nífẹ̀ẹ́ o. A jẹ́ ìran tó nífẹ̀ẹ́, a jẹ́ ìran tó máa ń gba àgbà mọ́ra, a jẹ́ ìran tó jẹ́ pé a kì í máa ń kí ẹ̀ lórí táwọn èèyàn bá ń ṣe sí wa. A tún jẹ́ upbringing wa tún dáa, upbringing wa ó dáa, wọ́n tọ́ wa dáadáa. Ìran Yorùbá ló ní ethics, etiquette ìran Yorùbá ló strong jù. Ẹ máa gbọ́ bọ̀dá mi kinní kan, Igbo kì í pe bọ̀dá mi,
Haúsá wọn pé bọ̀dá mi kò sí tó kàn wọ́n pẹ̀lú bọ̀dá máa larúkọ mọ́ ẹni bẹ́ẹ̀ torí pé Yorùbá ní very good etiquette a tún máa fún àwọn èèyàn ní ọ̀wọ̀ ẹ la máa lò fàgbàlagbà kò sí èdè ẹ nínú English kò sí èdè ẹ lọ́dọ̀ Yíbò kò sí èdè ẹ nínú Haúsá ìwọ ló wà ń bẹ̀ ìwọ akáláṣe English àpọ́nlé wọn pè ẹ́ Mr tàbí kán pè Master àpọ́nlé tó lè fún yàn jù láyé nìyẹn but Yorùbá àwa tó pe bọ̀dá mi kinní kan dádì wa dádì wa bàbá àgbà àpòlá ọ̀rọ̀ orúkọ náà pè ní èdè Yorùbá àtún fún wọn lápèjà ìnagijẹ tàbí àpòlá ọ̀rọ̀ orúkọ bàbá àgbà bàbá kinní kan bàbá ayétòrò bàbá máa fi bàbá yẹn sí àwọn tó ṣe Yorùbá language àpòlá ọ̀rọ̀ mo rántí ìgbà kan kọ́ one school àpòlá ọ̀rọ̀ orúkọ náà pè so ìran Yorùbá jẹ́ ìran kan tó nígbàmọ́ra gan otherwise ti pẹ́ ló yẹ ká ti yọ sáwọn Fúlàní kan ti mọ̀ pa àgbọ̀ àwọn èèyàn náà ti ń ṣe báyìí ní ìlú kan rèé wọn ò dárúkọ ìlú yẹn wọ́n mọ̀ fi pamọ́ ṣùgbọ́n o advice mi fún aráàlú yẹn ni pé kán má ṣàṣùpara o torí pé repressal attack Fúlàní máa ń le ẹ́sà àwọn ẹni yẹn dá sẹ̀ríà fún Fúlàní ó kọjá bẹ́ẹ̀ sẹ̀ríà yẹn ẹrú bá mi gbá mo fídíò ẹ̀wẹ́ tí màálù sùn lọ bí màálù tẹ́yìn náà máa rí inú fídíò yìí ẹ sọ fún mi á tó mélòó màálù yẹn á wọ 3000 wọ́n pa gbogbo wọn run bám nígbà táwọn náà dájúdájú tí wọ́n lọ kóru màálù yẹn wọ oko kan báwo lẹ ṣe rò pé oko yẹn ṣe tóbi tó èló lẹ rò wọ́n fi gbin oko yẹn tírú màálù tó yẹn máa wá lọ kọlu oko yẹn tọ́dẹ̀ jẹ́rún ẹni yẹn ti fi oko yẹn pa Ọlọ́run ló mẹ́ntó ni gbogbo wọn pátá ìkọ̀kọ̀ òye wọ́n wá sáré dú wọn wọ́n dẹ̀ ti promise pé ilẹ̀ Yorùbá làwọn máa ta gbogbo ẹran àwọn màálù yẹn sí láti ṣe ò fídíò yẹn. Oui, comment ça va? Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Edoko arabu de lidoi le buka. La yaji non puto. La yaji non puto ko arabu de lidoi le buka hana. Naam. Dotio. Comment? Mota nike so. Yana hannun wannan Wa. Ali. Kira min sai mana. Yana nan. Yana nan. Ai Adamu kare ya ce ya zo ya ɗauka mai. To ba sai ya iso ko bai iso. Oui, comment ça va? Sai a yi mai magana. Sai mai magana sai a hada. Bari kira ce. Kun samu? Yanzu sanu nawa sun ka yanke kenan nan? Wallahi abun da gano 1,200. 1,200. Nan ga 500, nan ga 500. Aka kawo 200. 500. Ai ya haita don. Mai ya da doki. Ake don goɗɗo e tata don ko wala oma ya har ka ɗoki mo yiɗi no yaata ɗoki mo yiɗa bon acca ɗo. Assalamu alaikum. Ẹ káàbọ̀ padà ṣe ríran wò màálù tẹ rí bẹ̀yìn á tó mélòó ẹ wo wọ́n ṣe kú lọ ṣùgbọ́n ìbẹ̀rù kan tí mo ní ni pé ìpadàbọ̀ Abìjà Fúlàní kò dáa torí wọ́n ń bọ̀ wá retaliate ìlú tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ yẹn kí wọ́n má ṣàṣùpara ẹ̀yin fìjìláńtè ẹ̀yin àmọ̀tẹ́kùn ẹ̀yin ọlọ́pàá ẹ bá wa secure ìlú yẹn torí mo mọ̀ dáadáa ó lè má dòṣù kan lẹ́nìí bọ́ Fúlàní padà bọ̀ wá retaliate mẹ́ẹ̀ torí pé tí màálù wọn kan bá kú ó dùn wọn ju kọ́mọ wọn kan kú lọ
àwọn ò kọ́ káwọn ṣèkà bẹ̀ ṣé n tí wọ́n ṣe ìṣòbojúmu nígbà tí wọ́n máa kó irú màálù tó yẹn wọ inú oko ẹyọ kan tẹ́ni yóò bá fín oko yẹn even gan gbà tó fin jíjẹ tán jẹ yẹn ó dáwọ́ ẹ̀ padà wọ́n ti sọ ẹni yẹn tó ní gbèsè ẹ̀kọ́ orú màálù bó ṣe tó àwọn arábí yẹn dájú gan o then kì í ṣe agbo màálù ẹyọ kan ó lè jẹ́ like 4-5 sets ni wọ́n tí wọ́n dẹ̀ díjú tí wọ́n da ẹran wọ inú oko olóko tó yẹn kì í ṣe màálù nìkan ni kẹ́yìn èèyàn máa fi oko fún ẹ̀bù ògùn tẹ́sẹ̀ Fúlàní máa fi wú dé orí ẹ̀ ẹ̀bù sílẹ̀ ń bẹ̀ Fúlàní tó bá da ẹran wọnú oko yín ẹ̀bù ògùn tó máa fi tẹ́sẹ̀ máa fi wú Yorùbá níyẹn náà ó dáṣẹ̀ wọbẹ̀ báyìí inú kéjò máa ṣan lẹ́sẹ̀kẹsẹ̀ inú kéjò bẹ́ẹ̀ sì ní ṣan kójú orú ejò yẹn ló máa pa kó má mọ̀ bí tẹ́jò ti ń wá bó ṣe ń ṣan lórí kó má ṣan lẹ́sẹ̀ kó má ṣan lára á sá eré kúò wọ́n dẹ̀ yọlẹ̀ tán bá rí nǹkan bẹ̀rù ẹ máa gbọ́ wáyú àlà wọ́n dìbò ọmọ àbá sá lọ ni wọ́n ya ọ̀lẹ débẹ̀ ṣùgbọ́n tán bá ti rẹ́ni pé tán bá rí pé ẹni tápá àwọn ká ni wọ́n á pàpàpùpà kẹ́ lè mọ̀ pé ọ̀dájú ẹ̀dá làwọn Fúlàní ẹ jẹ́ fídíò yìí hàn wá kẹ́ ẹ wo ohun tí wọ́n ṣe fún màálù tó ń sìn láàyè ìgbésí ayé yẹn ni wọ́n ń gbé ni wọ́n fi ń wo tẹ̀dé èèyàn ṣáwọn tí wọ́n ń sin màálù tí wọ́n lè ṣe báyìí fún màálù ni wọ́n lè ṣe fẹ́ dé èèyàn wọ́n á dẹ̀ mú ọfà wọ́n á ta fún màálù lọ́rùn wọ́n á fi gba ẹ̀jẹ̀ lára màálù wọ́n á dẹ̀ mú àwọn ẹlẹ́ni ká máa bá gbé Fúlàní tàwọn eléyìí wọ́n wá láti bóyá Somalia àwọn náà ni wọ́n wọlé sí Nàìjíríà o àwọn ọ̀ka yẹn náà wọlé sí Nàìjíríà ni wọ́n burú náà dájú ó wá mú ẹ̀jẹ̀ yẹn tó ojú ẹ̀ wá ràn kókó ó wá ràn ojú báyìí rírù yẹn wá wọ Nàìjíríà wá ní kó láàánú wọ́n mú ọfà ó dẹ̀ ta fún màálù yẹn lọ́rùn pass ó dẹ̀ gba ẹ̀jẹ̀ gbogbo wọn mú kọ́ọ̀pù àwọn wá fi gbẹ̀jẹ̀ lára màálù láì tí kù ó dẹ̀ gba ẹ̀jẹ̀ yẹn tó dẹ̀ mú ẹni wá mu ẹ̀jẹ̀ màálù ṣẹ́jẹ́ èèyàn máa wá rí sí ó máa le fún láti mú irú gbèsè ayé táwọn tá a láǹbá gbéngbé nìyẹn gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ́pọ̀tì Fúlàní ẹ wá sọ sílẹ̀ yìí bá mi play ẹ̀. Woi gale ada musuh. Mereka tu je saya. Ye ke do do moral. Lo dah ke gile lo ji. Mara dah kat lo dah kan dah ke tu ke gile ni. Enggak angkere. Lo dah ke gile dah ke ni. Kamu taruh kau lo ni. Kita ni. Kita pun sedikit kan jawan. Jaga dia tu mana ni tu hebat ya. ẹ wo àwọn cannibals tẹni ká máa bá gbé ẹ wo àwọn ọ̀dájú tẹni ká máa bá gbé a ti rí wọn o tí wọ́n ń bá màálù sùn o tó ń bà sùn tààrà àwọn tẹni á máa bá gbé nìyẹn ìgbésí ayé wèrè ìgbésí ayé ẹranko ṣé ní wá ta ọfà sí màálù lọ́rùn tó gba ẹ̀jẹ̀ kí ni yàtọ̀ kò ní rí yàtọ̀ láàrin èèyàn àti màálù ó máa rí wa bí ìkan náà náà ṣe ń dájú ni wọ́n á ṣe dú èèyàn bí ẹni dú ẹran tán ní kí ẹ mọ iye tán ti padà nù wọ́n á yìnbọn mọ́yàn bí ẹni pé ẹran náà yìnbọn mọ́ bí ìgbà pọ́dẹ pàdé ẹran nù gbó bọ́ ṣe ń ṣàwọn èèyàn ẹwà tán tún jí gbé lódò yẹn sìn àwọn yẹn ti bá wọn báyìí torí pé fámílì tí wọ́n ti jí wọn gbé yẹn fámílì yẹn tún dáràn wọ́n lè nìkan lọ mú 50 million wá táwọn wá fẹ́ mú wọn
Ọlọ́run bá fẹ́ ṣàánú wọn, àwọn àmọ̀tẹ́kùn tán wọnú gbé ẹ̀ wọ́n á rí wọn mú, wọ́n á rí àwọn ènìyàn gbàlẹ̀, wọ́n bá rí wọn mú náà jagborí ni. Mélòó la gbọ́ kán ti pánú wọn rí, àfi tán bá pamójú ogun bẹ̀ bọ̀tí pé wọ́n mú ọdẹ police station ẹ̀ ń tanra yín dànù ẹ̀ ń tanra yín. Wọ́n ti win, they are now on top of Nigeria. Tí wá sì dá ẹ lọ sí north kẹ wọ́n ṣe wọ́n á dẹ̀ pa odindi community kan run kí ló kàn wọ́n. Ìkan lára wọn láti Kogi ó tú àṣírí kan, mo rò pé bóyá ó ti di repentant ní o, bóyá ọwọ́ tiẹ̀ ti tó ni. Ó dà pé police custody ló wà tó ti ń give testimony yẹn. Ìtú táwọn pa ẹni táwọn kọ́kọ́ lọ pa láwọn polépo kan, àwọn pàdánù wọ́n sá ń tọ́ mílíọ̀nù, tẹ́ bá gbọ́ mílíọ̀nù tí wọ́n gbà. Ó láwọn ní different syndicates group by group. Àwọn tí Kogi yẹn náà burú bí ẹni tó jẹ́ olórí wọn ọwọ́ wa tó, ẹni tó jẹ́ olórí wọn ọwọ́ wa tó. Ó wá tú àṣírí lóríṣiríṣi, lóòótọ́ Gẹ̀ẹ́sì ló sọ o, English ló sọ, ọ̀tẹ̀ jẹ́ ká dọ̀tẹ́ ti gbọ́ ká lè mọ̀ pé àwọn tí wọ́n ń pè fún kí Yorùbá lọ lọ́tọ̀ wọn kì í ṣe ìkà. In tó ń ṣẹlẹ̀ yìí ò ṣe faradà mọ́ ni, ò ṣe faradà mọ́ ni. Yorùbá dẹ̀ tí a ti tẹ́ bá gbọ́ tested okay, téèyàn bá test nǹkan rí tó dẹ̀ confam, èèyàn máa ń fi ògùn ẹ̀gbárí ni pé àní mo jẹ́rìí. A ti lọ rí, a ti pín rí, a ti dá wà rí nígbà tá wà region, ordinary region la wà tá a ṣe wà lọ́dà Nàìjíríà ní Yorùbá patú tó bẹ́ẹ̀ yẹn. Sáwọn tó sì ní làákàyè bíi Awólọ́wọ̀ òsì mọ́ láyé ni wọ́n wà, ààyè ò sí gbà wá ni. Bí Yorùbá bá dúró lénìí a máa ríran wò ó ní nǹkan tá à ń sọ. Enough of this hegemony. Ẹ wo tó tán pa nísìn, wọ́n ti fa Yíbò bọ̀dì, Fulani wọ́n gbọ́n bí wèrè. They can do anything to achieve their aim. Wọ́n mọ̀ pé àwọn Yíbò wà gọ́líbù lọ́wọ́ yìí, pàápàá jùlọ Òbí ó sáfẹ́ jẹ president àtọkọ, wọ́n lọ fòbí mọ́ra. A mọ̀ pé wọ́n ìwà ṣe é lò as bait, bẹ́ẹ̀ bait ni ìwọ ni ìwọ. Wọ́n bá kéèkó ló bọnú wọ̀ ní ìsìn, tàbí wọ́n dín nǹkan dídín téèyàn ò fọ̀mú ẹ̀ jẹ ṣùgbọ́n tó fi sínú páńpẹ́, ẹran nú páńpẹ́. Ṣé a nífẹ̀ẹ́ ẹranko jọmọ wa lọ ni? Rárá, ká lè mú ẹran yẹn ni. Ó ní tán ṣe fòbí lọ́wọ́ sí. Àwọn máa bá we are going to synergy work, we are going to join them, we are going to join PDP Labour. Mo wò wọ́n báyìí against Yorùbá because they just want to get there at all cost. Àwọn yẹn lẹni adúró tì. Ngbòjọ́dún mẹ́rin tí Tinubu ṣe ń fọ́ wọn lórí inú bí wọ́n gidi. They now want him out at all cost. Want him strategizing sí. I am surprised that Rufai could be Tinubu's enemy. Ládùúrú bó ṣe nífẹ̀ẹ́ tó bó ṣe jọ ń ṣe tó. But nígbà tó ti rí pásíkò tó fáwọn fún plan táwọn ní, ó sọ̀rọ̀ ẹ̀dẹ́ níbi ẹ̀pọ̀ náà wá ń sáré kiri, Àtíkù náà ń sáré kiri, gbogbo wọn fẹ́ padà, Fúlàní ṣàfẹ́ padà at all cost. Ẹ wá ní kí Yorùbá dúró, ká sì dúró tì wọ́n, kí Fúlàní tó máa bẹ̀rẹ̀ sí ní rúùlù wa padà. Ìyà jẹ sọ́nà bá ń bí ìsì ìyà sí àlá. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu máa yẹn. My name is Isa Yusuf. I'm from Kogi State, Okene local government. 32 years old. I'm married with 2 kids, 2 sons. Yeah, my education level is O level, and I'm a plumber by profession. I'm a member of Ansar terrorist group. I have carried on many operations since 2013. But I started going out on operation, I think early 2015. And the operation on Ikare Bank and the police division there is my first operation, followed by the Owo, the attack on Owo.
bank and the 2 police stations there. So after that, I've carried on many operations that I can't even remember some. The Ebira version of the Ansar group operated mainly in the southern part of Nigeria. Yeah. And we have section by section. For instance, like the section which I head, we specialize in kidnapping only. And the section was formed recently. So while other sections carrying out public attack on banks and other public places and stations. The person that introduced me to the group was Abdurrahman. His name was Abdurrahman, but he's dead now. He's dead. So he preached to me, though it is a religion that we do, just like a normal salat that we observe. So he introduced me to the group, he preached to me, he told me the significance of the group, as in of our actions carrying out the attacks and other things. And our main purpose is to establish Sharia law in Nigeria. So while trying, and our aims of attacking banks and kidnapping was to fund the movement. So from that 2013 to 2015, whoever wants to join the group, we don't just accept people the way they come. So we give them time to observe them, if they are serious or if they are spies, and they undergo many training. The least of the training is the physical combat training. So I train in somewhere in the bush in Okene there for some numbers of days. We train how to fight physical combat with weapons and without weapon. Yeah, like I said, I was among the people that attacked Ikare in 2015 and Owo again in 2015. We did many operations in Osun State, Okene, different parts. I can't remember some of them. The section was created last year, and my first operation was on one man called Baba Petroleum in Edo State, Auchi, Jeto precisely. So we collected 70 million naira. The other one was one Lebanese man in Owo, Ondo State, collected 110 million. And the last one was in Abuja here, one Usman Dauda Abere, collected 200 million. I collect ransom in cash, in dollars, not in naira. So after that, I submit everything to Abu Baro, who happens to be the overall leader of Ansar. So there is no sharing formula. Though he do give us money just for compensation, and he decide how much to give us. There is no specific sharing formula that applies to it. Like I said earlier, the purpose of kidnapping or attacking banks is to fund the movement, because we don't have sponsor like many people believe that we have. We don't have sponsor. And the people we kidnap, it depends. At times we do kidnap people randomly, at times we have target.
So like the man we kidnapped in Abuja here, someone brought the work to us. Someone that knows him brought the work to us. So we normally, especially if we are kidnapping random people, we kidnap people that has escort. So even without being told, we know that before so anybody can have escort, he must be a wealthy person. So we'll go after him. As a Muslim, we are trained not to obey any other law apart from the law of Allah subhanahu wa ta'ala. So, and Nigerians are not practicing the law of Allah. Most of things that Allah make haram in Quran, they make it halal, they make it permissible. And some that Allah make permissible, they forbid it. So, I can't really say yes or no, because many operations are being carried out that I don't know. But like I said, the northern version of it, so they carry many operations that operated in the south, we are not aware, and they too, they are not aware of our operations. So maybe they may be involved in any operation that are being carried out by the northern version of it, but we here, we don't associate with them. Presently we are 5 in the group, but initially we are more than 5. And some people that are in my group before are not longer in my group now due to if they don't have what it takes, if they don't have that training. So I withdraw them and bring in other ones. So normally we rent house, we do rent house. We live like normal people, we live with the people, take advantages of the people even without their knowledge. So we are very friendly to people. There is no way I can live with you that you will not like me. It's part of my training to mess with people. So we rent house like normal people did, but only we know the purpose of the renting of the house. So at times I might keep victim in my house, even the landlord or the landlady might come around, we sit and discuss, play, till he or she left. He will never notice that I keep someone in the house. We target some, especially a new developing area. So if we can't find a new developing area, the house we must use must be a alone in compound house. So we must not have a neighbor. So, and while renting the house, even the phone number that we use is purposely for that operation. So we used to buy a phone and a registered SIM card. Every information we are going to use there is fake, just purposely for that operation. And after the conclusion of the operation, we do away with all these things. Let's say it's one of his, let's say, relative or workers. I don't know, but all I know is that the person is close to him. Adams is the one that brought his information to one of us, Ilyasu, who happened to be my boy. So he told me about it. I asked him to invite Adams, so I sit with him, we discuss. We bargain on the percentage we are going to give him, which is the 10%. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV.
are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.